e kasan iroyin ojo kan ri Kamil Abdulrahim lo ni royin yin awon ori ade ati awon omi legbe ironi joba ibile ila ife dayo ni ipinle osun ni won ki gomina rigbo ego yetola kabo lasiko eto iporongo to se sagugbe na lona ati fi bere fun kawon eyan ki won tun fi bogbe on wole fun sa keji ninu idibo gomina ti yo waye lojo kerindinlogun osu yi lasiko eto ipolongo na lawon ori ade ati awon eyan agbegbe na ti fide atileyin ati idaniloju won mule fun gomina oyetola lati je ko jawe olubori ninu eto idibo gomina ti yo waye lojo kerindinlogun osu yi onroyin le ise ile ofisi gomina sanya ona ide lekunre royin atupale iroyin ori latenu mojibola kayode oke ijo tayo lawon eyan ilu to wa ni joba ibile ila ati ifedayo ninu eyi ta ti ri ila orogo oke ila ati ora igbomina fi pade ko ipolongo igbo sa keji gomina adegbega oyetola nigba tawon ori ade wure fun laafin orogo ti ila orogo oke ila asa oni ti ora igbomina gomina adegbega oyetola tenumo pe iderun awon eyan ipinle yi lo je ijoba ohun logun eyi to ni lobi awon akanse ise idagbasoke ti ijoba ohun ti se atawon eto sogbaderun mi be pelu afiko pe tawon eyan ipinle yi ba fi ibugbe ohun wole fun saa keji ijoba ohun yo ri daju pe awon eyan ipinle yi gbadun erije ijoba tiwantiwa siwaju si orangun ti ila oba Abdul Wahab Oyedotun orangun ti oke ila oba Bolarin Adedokun asa oni ti ora oba Joshua tinu Iyatolagbe akashin ti ora igbomina oba Samuel Oladoye Idowu yombo gomina Oyetola fawon aseyori ti ijoba re ti se pelu alaye pe o ye kawon eyan gbaruko ti gomina lori bi afojusun saa keji re yo sejo lona ti idagbasoke alailegbe yo fi tubo ba ipinle yi fanfani gbogbo ara ilu nigba to nbo ogoro awon alatileyin egbe oselu APC soro nigba gede ilu ila orogun ati oke ila gomina adegbega oyetola to toka si pe ipese awon ohun amayederun ati idagbasoke eto ora je ipinle yi lo je ijoba ohun logun tenumo pe tawon eyan ba fi ibugbe ohun wole fun saa keji ohun ko ni tete nidi sise ohun ti yo mu iderun ba to lori telemu gomina oyetola wa ro awon to ti to ibodi lati ri daju pe won ni kaadi idibo ti won yo fi le soju se won lasiko ibo gomina to nbo alagegbe oselu APC nipinle yi omo ba gboyega famodun oludari agba fuko ipolongo ibo saa keji gomina oyetola sineto ajibola bashiru ro awon eyan agbegbe na lati ri daju pe won da abobo ibo won fun aseyori gomina oyetola lasiko idibo ti yo waye losu yi lara awon to ba iko ipolongo ibo gomina kowori ni aya re arabirin kafayat oyetola igbakeji gomina ogbeni benedict alabi ati aya re arabirin oyifunke alabi akowe ijoba ipinle yi omo ba wole oyebanji awon omo igbimo alase awon omo ile asofin ipinle yi awon asaju atawon megbe oselu APC yika ipinle yi bi eto ipolongo ibo ohun se nlo lowo lawon to peju tun fi jorase pelu orin aladun lolokan ojokan Mojibola Kayode Oke fun ile ise OSBC Are Muhammadu Buhari ti dawo dunu pelu ile ise ijoba papo to wa foro igbokigbodo oko ati ile ise to wa foro erori omi fun aseyori akoko okoju omi ni papako ofurufu omi Lekki okoju omi Omisin Hua 28 lo gbe taya oko ati awon eroja mi ti o si ranwo fun jija eru lati nu oko oju omi de si ibudu ohun
are modu bari fidunu re han ninu atejade ti agbenuso re fun eto iroyin ati ipolongo ogbeni Femi additional visitor Labuja oranse ku orire si gbogbo awon lajo lajo toro eka ori omi kan gbangban fun afojusun won are buhari mo wa siranti nipa bun se fowo si awon ibuduko to wa fun eru oju omi lorilede yi ni merin ni bita ti ri ti leki eyi to da lori ati tubo je kaye pada to lori bito rajo lede Nigeria gege bo se wi ipinu na lo wa ni bamu lati tun pese ise fawon odo ati ifese ni le okowo ni le okere gbogbo suba fawon osise ati igima lase leka ni oju omi ti won sise fun aseyori ibudo ohun are buhari wa fidi ifarajin re mule lati tubo mu kaye pada to lori ba eto raje orilede Nigeria. Minister for Iṣẹ́ Àgbẹ̀ àti Ìdàgbàsókè Agbègbè Ọ̀mọ̀wé Muhammad Abubakar ti sọ pé ilé-iṣẹ́ náà yóò ṣàtìlẹ́yìn fọ́rọ̀ nǹkan ọ̀sìn lápá ìlà-oòrùn àríwá pẹ̀lú ìpèsè abẹ́rẹ́ àjẹsára bílíọ̀nù méjì lọ́fẹ̀ẹ́. Ọ̀mọ̀wé Abubakar sọ ìdí mímọ̀ nínú àtẹ̀jáde tí òṣìṣẹ́ tó wà fún ètò ìròyìn ilé-iṣẹ́ náà ọ̀gbẹ́ni Muhammad Gana fọwọ́ sí Labuja níbi ètò ìpolongo lórí ìtọ́jú àwọn nǹkan ọ̀sìn káàkiri àgbáyé. Káàkiri orílẹ̀-èdè yìí tó wáyé níjọba ìbílẹ̀ Dadinkowa Yamatu nípínlẹ̀ Gombe. Mínísítà ẹni tí olùdarí lẹ́ka tó wà fọ́rọ̀ tó mójútó ìtọ́jú àwọn nǹkan ọ̀sìn dókítà Maimuna Habib sojú fún sàlàyé pé ilé-iṣẹ́ náà yóò ṣàtìlẹyìn fún ìjọba ìpínlẹ̀ Gombe àtàwọn ìpínlẹ̀ yòókù lápá ìlà-oòrùn àríwá pẹ̀lú ìpèsè abẹ́rẹ́ àjẹsára bílíọ̀nù méjì àtàwọn èròjà míì tí yóò wà fún àmójútó àwọn nǹkan ọ̀sìn. Dókítà Abubakar sọ pé nǹkan ọ̀sìn jẹ́ kan lára ọ̀nà táwọn ọmọ orílẹ̀-èdè yìí tí wọ́n ti ń kópa tó jọjú tó sì jẹ́ pé ìdá 70 nínú ọgọ́rùn-ún ni òǹkà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń kópa ló lẹ́ka yìí èyí tó sì ń ṣèrànwọ́ fún ọ̀rọ̀ oúnjẹ aṣaralóore àti ìpèsè oúnjẹ lọ́pọ̀ yanturu pàápàá jùlọ fọ́pọ̀ àwọn tí wọ́n wà ní ìgbèríko. Ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ ife ẹ̀yẹ ilẹ̀ Áfíríkà àtọdún yìí táwọn obìnrin tí yóò wáyé ní Morocco ìwé ọmọ onúmọnù ti sọ pé òun lè fọwọ́ gbáyà pé ikọ̀ agbábọ́ọ̀lù super falcons yóò gbégbá orókè nínú ìdíje náà ní báyìí tí wọ́n ti ń gbáradì fún ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún lọ́jọ́ ajé ọ̀túnla níbi tí wọn yóò ti máa wàákò pẹ̀lú ojúgbà wọn bayana bayana àti south africa ní ìpín kẹta tí wọ́n wà. Bákan náà ni ikọ̀ náà yóò tún kojú Botswana àti Burundi yàtọ̀ sí ikọ̀ ti Irandi Wandrum ń darí tó ti kọ́kọ́ sọ̀rọ̀. Àwọn ikọ̀ agbábọ́ọ̀lù míì tí wọ́n tún ti ń lérílé ka pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ní South Africa àti Cameroon tí wọ́n ní àwọn yóò jẹ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù ilẹ̀ nínú ìdíje ọ̀hún. Àmọ́ tí onúmọ̀nù sọ pé bó tilẹ̀ jẹ́ pé nǹkan kò fi bẹ́ẹ̀ rọgbọ fún ikọ̀ agbábọ́ọ̀lù ọ̀hún látẹ̀yìnwá ṣùgbọ́n bó ti wulẹ̀ kò rí kò sí agbábọ́ọ̀lù kankan tó lè gbóná wojú ikọ̀ agbábọ́ọ̀lù ilẹ̀ nílẹ̀ Áfíríkà. Nílẹ̀ òkèrè ó kéré tán èèyàn 5 ló ti dágbére fáyé tí èèyàn 19 sì farapa lásìkò ilẹ̀ rírì tó wáyé lápá gúúsù ilẹ̀ Iran láfẹ̀mọ́júmọ́ òní. Iléeṣẹ́ tó wà fún àyẹ̀wò ojú ọjọ́ ní ilẹ̀ Amẹ́ríkà sọ pé ilẹ̀ rírì náà jà tó bí 100 km lápá gúúsù àríwá Banda Abbas lẹ́kùn Hormuzgan. Iléeṣẹ́ náà sọ pé gómìnà Hormuzgan Madi Tusi ti fìdí rẹ̀ múlẹ̀ pé ilẹ̀ rírì náà tẹ́mi èèyàn 5 légbodò tí èèyàn 19 sì farapa yànnàyànnà. Dorsey ṣàlàyé pé ọ̀pọ̀ àwọn bíi tó bàjẹ́ ọ̀hún ló jẹ́ abúlé tó súnmọ́ Sahel Coast. Ìròyìn ọjọ́ kan rí wa fún ti tàkókò ikú jù bẹ́ẹ̀ pàdé wa láago 5 kọjá ìṣẹ́jú 15 nígbà táwọn mú ìròyìn ìrọ̀lẹ́ wa fún yín títí ìgbà náà ẹ kò jù lọ́nà.